Sidi kí ló dé tó ń bójú mi jẹ́ kí ló dé tó ń embarrass mi. ẹ má bínú sẹ́. kí má bínú. bẹ́ẹ̀ ni sẹ́. ìwọ lè sọ fún mi kí má bínú jọ gbogbo oúnjẹ tó ń dárúkọ yẹn ọ̀pọ̀lọ́ aláǹgbá ṣọ́ máa fi rice ṣọ́ máa fi jẹ ewédú níbo ló ti di ṣé tó ṣe fèmí jẹ nìyẹn. mo mọ̀ sọ bẹ́ẹ̀ fún ẹ. wọ́n mọ̀. bẹ́ẹ̀ ni olóúnjẹ ìyá ni wọ́n máa ń tọrọ oúnjẹ káàkiri. wọ́n máa bọ̀ láàyè wọn ní mú nǹkan kan dání ibẹ̀ wọn ni mo bá wà tí wọ́n máa ń kẹ́tí sọ́rọ̀ àwọn tí wọ́n máa tọrọ owó lọ́wọ́ yín ṣé wọ́n fẹ́ pa yín ni ṣé wọ́n fẹ́ bàbẹ́ sí yín náà ṣé wọ́n fẹ́ pọ̀ ọ̀gá mi ni. jọ kí ló dé tó ń jà fún mi ṣé mo sọ fẹ́ kó sú mi ni. ẹ̀yin ìfẹ́ kí wọ́n pa yín ni. ìbọn ló gbé wa tó fẹ́ fi pa mí ni. ara àbọ̀ náà nù bíìlì mọ̀ ń pààyàn mo ti rí ibi tí bíìlì ti pààyàn rí. níbo ló ti rí. ní airport. airport bo. wọ́n fẹ́ máa travel báyìí làwọn mọ̀lẹ́bí rẹ̀ ìtí ń bèrè data ìtí ń bèrè owó ilé ìtí ń bèrè owó ṣọ́ọ̀bù ọkàn dákú ni. ok bọ èmi ò lè dákú gbogbo nǹkan tó ń ṣe fún mi ó tẹ́ mi lọ́rùn Sidi kí n tiẹ̀. sọ̀rọ̀ ẹbí yín ò sún yín ni. ó dà kó sú mi. ọ̀rọ̀ nàìjíríà gan sún ayé. ọ̀rọ̀ nàìjíríà sún ayé kí ló fi kàn ẹ́ ń bẹ̀ kí ló tó gbèjà nàìjíríà ó yẹ kí ó yá wèrè ni kí ni ìtumọ̀ yẹn. dàtẹ́ ẹ̀ náà síwájú mo ṣe bí ẹni súnmọ́ yín. súnmọ́ mi kí ló tó gbáyà sókè gbáyà ìsínú. ọ̀fọ̀ fún yín ni mo bì. Fọláṣadé ni ṣó ya wèrè wọ́n súnmọ́ mi orí yóò gbé. ẹ má bínú. gbé tiẹ̀ wá. ṣe ẹ dákun ẹ ṣàánú mi. gbé tiẹ̀ súnmọ́ mi. ìní serú rẹ̀ mọ́. gbé tiẹ̀ súnmọ́ mi. gbé tiẹ̀ súnmọ́ mi. idiot ni ẹ ṣòrí tí mo ṣe ń wù èyí mi mọ nǹkan tí mo fẹ́ ṣe fún ẹ mo rò pé kí n fún ẹ ní morning no máa sáàkì ẹ ni. bẹ́ẹ̀ ni. èmi ti àkìní. kí ló dé. àti bí àwọn pílẹ̀yà náà wọ́n máa ń fún wọn yẹ́lò káàdì. bẹ́ẹ̀ ni èmi fẹ́ fún ẹ yẹ́lò káàdì ni. ìní ìjúrì. ò ní júrì lẹ́nu báyìí. ìní ìjúrì. ìjúrì ẹnu ló wà ẹnu bá tiẹ̀ jẹ́ kí ló ṣẹlẹ̀ kí ló dé ó fẹ́ pa mí ni. everyday wàá máa gbé mi sókè kí ló ṣẹlẹ̀. ìjọ kìíní àná tó dé bíbáyìí bẹ́ẹ̀ náà ló ń bẹ̀bẹ̀ ló sọ wípé ọ̀gá mi sà gbogbo ọ̀tẹ́ bá fẹ́ kí n ṣe òní máa ṣe. iná mọ̀ ń ṣe. òun ló èmi mo ránṣẹ́ òṣì tó jẹ́ yìí. ìmọ̀mọ̀. o mọ̀mọ̀. ìyàwó bọ̀dá àwọn fáìn mo wá wò pé kí n fóun tẹ́lẹ̀ wọn lọ. kí n tiẹ̀ pé kò fáìn ṣé wọ́n ló fẹ́ fún ṣé kó filẹ̀ kó wá fẹ́ ìwọ. ìfẹ́ kún mọ́ wọlé lọ́ta. Sidi. ẹ má bínú sà. má bẹ̀ mí lẹ́bẹ̀ orí burúkú má bẹ̀ mí lẹ́bẹ̀ òfò. ọ̀dà yìí ní bẹ́yìn gbà náà. ò ní ṣe kí ni. ìní bẹ́yìn mẹ́yìn náà lẹ́yìn mọ́ bẹ́yìn. ò ní bẹ̀ mí. n tẹ́ sọ ní ìsín ni. ò ní bẹ̀ mí. I'm sorry. mo ṣubú ni. ọ̀dà pẹ̀lẹ́. ṣé mo ṣubú àbí mo forí gbálẹ̀. ìwọ wà ní kí n ṣe ẹni mọ́ báyìí tún ní bẹ̀bẹ̀ ẹ má bínú. sorry sir ẹni tó bá jábọ́ lọ́wọ́ rẹ̀ ni mo ń fowó gbórí báwọn. ṣé mi ò ṣiṣẹ́ láyé mi báyìí. rárá sir.